ẹ tó ń ṣì ń tẹ̀síwájú mo tún kí n kó àmójúbà ètò yìí lẹ́ẹ̀kan sí pàápàá jùlọ fún ẹni tẹ̀sẹ̀ṣẹ̀ ń wo ètò yìí fún ìgbà àkọ́kọ́ orí Orísun tẹlifíṣàn ńlẹ̀ wòye ní ètò bàbá ètò tí ń ṣẹlẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ Ọláyínká Babs tèmi ń jẹ́ àlejò mi ilé agodo tòní mi tí ní ṣe àfihàn wọn torí mo ṣe ìlérí fún yín ní ọ̀sẹ̀ tó kọjá wípé àwọn àrà ọ̀tun la tuntun mú wọ ètò yìí ẹ̀yin tí máa fi bẹ̀rẹ̀ ètò lónìí náà ni ọ̀rọ̀ àmọ̀ràn kí ni tí mo mú wá fún yín lónìí lójú ọ̀rọ̀ àmọ̀ràn òun náà ni mo pè ní ìwà dòdò ìwí ìwà ẹ jẹ́ mu báyìí. Ìwà mà lójú ara mi o, yóò tọ́jú ìwà rẹ̀. Kí ni tá à ń pè ní ìwà? Bá a ti ṣẹ̀dá èèyàn, lọ́lọ́run bá mi dá ìwà pẹ̀lú èèyàn. Èèyàn kò lè jẹ́ èèyàn tí ò bá ní ìwà, ṣùgbọ́n ìwà kàn pín sí ọ̀nà bíi mélòó kan ni. Ọ̀nà tí ìwà pín sí méjì péré máa yànnàná ń bẹ lórí ètò tòní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo kó wa wà. Ìwà rere àti ìwà búburú. Ìwà yìí ni máa ń fi èèyàn hàn ní gbogbo ibi tí èèyàn bá dé láyé. Ìwà mi ò jẹ́ kó bí mi ò rí lé oko gbé. Ìwà kan yìí náà mi ò jẹ́ kí ọkùnrin mi ò kó dẹ̀ntì ńláyà lọ́ọ̀dẹ̀. Ìwà lọ́mọ mi ò rẹ̀ gbéṣẹ́ ọmọ ta ló fẹ́ gbéṣẹ́ fún ta ló fẹ́ gbé tó fẹ́ kówó fún torí ọlọ́. Torí ìwà ẹ̀ ò dáa. Ọmọ wa ni ìwà ń gbà ṣàkóbá fún èèyàn àti sọ ọ̀nà méjì ìwà rere àti ìwà búburú. Ìwé mọ́ Ọlọ́run sọ pé a ti fi hàn náà ìwọ ènìyàn ìwà tó dáa àtẹ̀lé tí ò dáa eléyìí tó bá wù èèyàn ni mò ń wù ṣùgbọ́n lórí ètò bàbá ètò tọ̀sẹ̀ yìí àmọ̀ràn mi fún wa ni pé ẹjẹ́ àwùwà tó dáa torí ní tá a bá wù ní wà lónìí ẹni ń padà bọ̀ wá sọ̀rọ̀ ń pa wa lọ́la àbẹ́ ẹ̀gbọ́ àwọn ilé ìbá máa ń sọ̀rọ̀ kẹ́yìn ní sọ́lédè òyìnbó ṣùgbọ́n wọ́n ní ìwé ẹ̀rí èèyàn lè fún èèyàn ní iṣẹ́ tó lágbára tó lówó lórí ju gbogbo ilé ayé yìí ṣùgbọ́n ìwà èèyàn ní òwò aṣọ báyọ̀ ń tọ̀wọ́ pẹ́ ń di iṣẹ́ àbí òní pẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ kí lè kó dàbí ọ̀rọ̀ àmúrelé fún gbogbo ojú tó wò mí ní pàápàá jùlọ lórí ètò bàbá ètò tòní. Ẹ jẹ́ àtọ́jú wa wa. Àlejò mi lórí ètò bàbá ètò tòsẹ̀ yìí. Ẹ ti rí wọn bí wọ́n ti gbọ́wọ́ ojú wọlé lẹ́ẹ̀kan. Orúkọ wọn ni ajínrere obìnrin Tóyìn Ìlọ̀rí. Tí gbogbo àwọn olólùfẹ́ wọn máa ń pè wọ́n ní àkókò mi tó. Ìyá tradition, ìyá culture. Ẹ bá ń fi ohun orin tí mo mọ̀ ìmọ̀ gangan. Ẹ bá ń fi kí àwọn aráalé. Olúwatóyìn ẹ ṣé. Olúwatóyìn mo dúpẹ́ o. Kò má sọ́ba. Bẹ́ẹ̀ni. Kò má sọ́ba tó dàbí rẹ̀. Olúwatóyìn ẹ ṣé. Ẹ̀dùn jẹ́ mo ń gbàgbé. Bàbá dáradára ni bàbá mi. Bẹ́ẹ̀ ni bàbá mi náà. Bàbá dáradára ni bàbá mi. Àti bàbá mi náà. Ó tóbi lọ́ba yóò ti gbá. Bàbá dáradára ni bàbá mi. Èmi kan sára sọ lọ́wọ́ ọba. Káre mọ̀dé yìí. Èmi kan sára sọ lọ́wọ́ ọba. Káre mọ̀mọ́ yìí. Ọlọ́run tí ó dójú àdúrà sí mi. Èmi kan sára sọ lọ́wọ́ ọba. Èmi tún lè mọ́wọ́ yìí jó gẹ́ngẹ́. Mo mú tèmi. Mo tún lè mọ́wọ́ yìí jó gẹ́ngẹ́ náà. Ọlọ́run tí ó dójú àdúrà sí mi. Mo tún lè mọ́wọ́ yìí jó gidi gan. Ṣé ká gbàgbọ́ ẹjí fi yún kí àwọn aráalé pé wọ́n kú lé. Wọ́n kú lé. Bẹ́ẹ̀ni. Àwọn náà kí yín wọ́n gbẹ́nu mi kí yín pẹ̀yìn náà káàbọ̀. Ẹ ṣé olóòtú. Tóyìn Ìlọ̀rí àkókò mi tó ẹjẹ́ àti gbèsè àná kì í sóògùn. Tóyìn Ìlọ̀rí àkókò mi tó àwa ti ń gbọ́ Tóyìn Ìlọ̀rí ọjọ́ pẹ́ èèwo ni àkókò mi tó nínú orúkọ bóò ló ṣe papọ̀ mọ́ra wọn. Ẹ ṣé olóòtú. Tóyìn Ìlọ̀rí orúkọ tí a fún mi nínú iṣẹ́ orin oníjẹ́ àkókò mi tó oní rẹ́kọ̀dù àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe tí gbogbo èèyàn fi máa ń pè mí ní àkókò mi tó mi ò mọ̀ báyìí bá gbà mí báyà kí n kókó sọ orin yẹn náà nínú rẹ́kọ̀dù àkọ́kọ́ tí mo pè ní àkókò mi tó. Bó làkókò yìí ṣe tó kí ló jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ léètì tẹ́lẹ̀. Ó ga o olóòtú àkókò mi tó àkókò mi tó èmi ló kàn láti ṣàṣeyọrí
àkókò mi tó, àkókò mi ó ti tó, àkókò mi ó ti tó.